gbogbo yẹn pọ mọ ẹlẹ òrírí ẹka àbọ síkà ìròyìn tó létí sẹni kan nílé fọtí bá ti máa sọrọ nípa ìyàwó aláàfin ọyọ tẹlẹtẹlẹ rí ikú bàbá yìí ọba alamidi adeyemi kẹta ìyọn queen dami òun náà ló jẹ wípé wọn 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 nídìí tuurutu lórí ayélujára látàrí ìfọ̀jọmi tó rọ podcast tí portable tí ó ní pẹ̀lú àwọn the honest punch ibẹ̀ náà ló ti jẹ́ ká mọ̀ wípé òun àti ìyàwó ikú bàbá yìí tẹlẹtẹlẹ ìyọn queen dami àwọn nìkan kọ pọtẹbù kan tiẹ fi ẹnu bò rárá ó jẹ kọmọ wípé lẹyìn ọba ọba náà ni tó túmọ sí wípé ó fìdí rẹ múlẹ pé ọmọ tó wà lọwọ olórí kò ń ṣe tòun ṣùgbọ́n òun nìkan ṣe pẹ̀lú olórí ẹ jẹ ká máa fi yín nìkan ní ìdájọ. Alafin Oyo, your wife Alafin Oyo don die, then say you sleep with her, say na your girlfriend, say she get pikin for you. No, no be Alafin get the pikin. But una dey get something, una dey date, is there something on the pipeline? She's my fans from day one. Fan, you know, like, fan get me, they get me in. No, later, fans later. And fan. Later, yes, see, king don't die. After king, na king. Okay, period. If you say king never die, you no go see me with him. I know they follow person wife.